ṣé kò wà nìkan náà. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí Ọpẹ́yẹmí Onítàn TV. Ẹ̀yin tèmi, ẹ má bínú, mo ò ṣì ń lé ni. Tó bá jẹ́ pé mo wà nílé, màá ti sọ fún yín pé kẹ́ ẹ lọ wo ètò Orí Ìfẹ́ ní orí Haven TV. Wọ́n try. Ṣẹ́rí Torí Ìfẹ́, Torí Ìfẹ́ fún àwa tí a bá ti wò, fún ẹ̀yin tí ẹ bá ti wò, á dára kẹ́ lọ wò lórí Haven TV. Fún àwa tí a ti wò Torí Ìfẹ́, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ṣé ẹ̀yin lè ṣe nǹkan tí arábìnrin yìí ṣe. Ṣé ẹ lè ṣe? Kí ẹ gbìyànjú, kí ẹ tiraka, kí ọkọ máa wá padà ṣe báyìí. Fún ẹ̀yin tí ẹ bá ti wò, ẹ jẹ́ n fún yín díẹ̀ wò sí, kí ẹ lè mọ̀ nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí nípa ẹ̀. Ṣó ti yé yín? Kọ́sítọ́mà mi kò ń ta. Òun ló pè mí. Okay, mo ti tọ́ bọ́jẹ́ tí ẹ kọ́kọ́ change náà. Ó yá sáré rẹ̀. Ó ṣe. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ̀yin tèmi, ṣé rí fíìmù yìí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé mi máa ń fẹ́ràn kí n máa rate fíìmù. Kí n jẹ́ ń gbé yín sí school mi. Ẹ jẹ́ kẹ́ ẹ wo apá bíbá yìí, kẹ́ ẹ lè wo nǹkan tí obìnrin máa ń go through nílé ọkọ. Obìnrin Ọlọ́run kó ṣàánú wa ni o. Ká tó dáná, ká tó ro tara tiwa, kò ń ṣe nǹkan tó rọrùn rárá ẹ̀yin tèmi. Ẹ máa bá mi ká lọ. Mo jáde ni. Ṣé dájú lọ àti tẹ̀ ṣe? You must be joking. Ó ń ṣeré àbò mi nẹ̀. Eré ibi ti báwo? Ṣé bí olóòrùn sọ pé ṣé òun níbi ṣe ni? Àbí irú ìyàwó màmá jẹ́ tí màmá jókòó sílé ìgbà tọkọ mi ṣayẹyẹ lọ. Why does this woman like to provoke me? Ṣé ti dèrè ní ẹni Habiba? Jọ, tí bá ti wá sọ fún ẹ pé ó yá tẹ̀lé mi ká lọ. Ṣé rí níjọ́ tí mò ń wo eré àgbéléwò yìí, mò ń wá emotional, mò ń sunkún, mo mọ̀ pé kí ọkùnrin dẹ̀ máa ṣe obìnrin báyìí. Kí ni ìdí tó fi ń ṣe báyìí? Ẹ̀yin tẹ́ bá tí wò ẹ lọ wò ó, torí a ti ń súnmọ́ òpin ọ̀sẹ̀ bọ̀. Ẹ tètè lọ ṣe kíni, ẹ lọ add ẹ sínú watch later yín, torí nǹkan tẹ́ gbọ́dọ̀ wò ni. Ṣé rí èmi máa mú fíìmù wá fún yín. Tẹ́ bá ti rí fíìmù tí mo review, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó tó kẹ́ ẹ wò ni. Ó worth time yín láti wò ni. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, mo máa rate fíìmù yìí ní 9/10. Lóòótọ́ ó wà emotional, ó ṣe kíni, but ó ní àwọn nǹkan kan tí ó jẹ́ wípé ó yẹ kí wọ́n fi sí. Àmọ́ mi ò fẹ́ bàjẹ́ fún yín, mi ò dẹ̀ fẹ́ bàjẹ́ fún ẹni tó ṣe. Wọ́n gbìyànjú, iṣẹ́ ni wọ́n ṣe. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, mo ò ṣì ń lé ní o. Tó bá jẹ́ pé mo wà nílé, màá ti mú wá fún yín. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ máa ṣoríire, èmi náà máa ṣoríire, gbogbo wa lájọ máa ṣoríire lápapọ̀. Ó tún dìgbà tó ń bọ̀, màá tún máa rí yín nínú fọ́nrán mi. Ó dàbọ̀.